Dingy Mirror TV. Ìrìnkèrindò nínú igbó elégbèje. Ìrìnkèrindò. Ìrìnkèrindò. lẹ́yìn èyí ọkùnrin náà wá bẹ̀rẹ̀ sí í sọ ìtàn ìgbésí ayé rẹ̀ gan-an. Ó dáhùn ó ní. èmi ni ìrìnkèrindò tí ń gbé ilé alárìn kiri. ìbátan ni èmi àti àkàrà oògùn tí ó tọ̀ ọ́ wá ní ìjọ́síjẹ́. ẹgbẹ́ la sì jọ jẹ́ pẹ̀lú. bàbá mi ni ẹni tí ń jẹ́ Oyíndayépọ̀ tí ó dúró gẹ́gẹ́ bí mọ́gàjí ní ilé alárìnkiri. Oyíndayépọ̀ wá lọ fẹ́ ìyá mi tí orúkọ rẹ̀ ń jẹ́ ẹni ayé tí wọ́n bí sí ilé àwọn àkàrà oògùn. àkókò ìgbà tí àwọn àkàrà oògùn fi ń múra àti lọ sí òkè láǹgbòdo gan-an ní bàbá mi rán mi lọ sí ìdálẹ̀ kan ní ìjọ́sí. inú ìyá mi ẹni ayé kò dùn sí ọ̀rọ̀ náà nítorí ó fẹ́ kí n bá àwọn èrò òkè láǹgbòdo lọ. èmi náà pàápàá sì fẹ́ bẹ́ẹ̀ pẹ̀lú. ṣùgbọ́n níwọ̀n bí ó ti jẹ́ pé bàbá mi fẹ́ wípé dandan kí n lọ sí ibi tí òun rán mi, kò sí ohun tí èmi àti ìyá mi lè ṣe. àbúrò mi kan báyìí tí ó lọ sí ìdálẹ̀ tí kò fẹ́ wá sílé mọ́ ni bàbá mi ní kí n lọ mú wá. àbúrò mi yìí kì í ṣe ọmọ ìyá mi. àbúrò bàbá mi obìnrin ni ó bí, ó sì jẹ́ ọmọ líle. nígbà tí mo máa kúrò ní ilé, bàbá mi pè mí sí yàrá. nígbà tí mo sì dé ọ̀hún tán, ó ní kí n súnmọ́ òun. mo sì súnmọ́ ọ. lẹ́yìn èyí ó fi ọwọ́ kọ́ mi lọ́rùn, ó sì bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ sọ. ó ní. ọmọ mi ìrìnkèrindò, mo fẹ́ sọ fún ọ lónìí pé kò sí ẹni náà nínú ayé yìí tí ó fẹ́ràn ọmọ rẹ̀ ju bí mo ti fẹ́ràn rẹ lọ. ìdí rẹ̀ tí n kò sí tí ìfifẹ́ pé kí o bá àwọn ẹgbẹ́ rẹ lọ sí òkè láǹgbòdo yìí pín sí ọ̀nà méjì. lọ́nà kínní, ọ̀ràn àbúrò rẹ yìí wà lọ́kàn mi. n kò fẹ́ kí ọmọ náà lọ ṣe báyìí sọ orí ara rẹ̀ nù sí ìlú onílùú. lọ́nà kejì, mo fẹ́ kí ojú ìwọ pàápàá túbọ̀ là sí i. nítorí ẹni tí ó ń gbé abà oko, ọgbọ́n abà oko nìkan ni yóò ní. ẹni tí ń gbé ìletò, ọgbọ́n ìletò ni yóò ní. ṣùgbọ́n ẹni tí ó bá ń làkàkà láti dé ibi púpọ̀ ní ilé ayé yìí, ojú olúwa rẹ̀ yóò là ju ti ọ̀pọ̀lọpọ̀ lọ. ṣùgbọ́n ọmọ mi, ọ̀ràn ìdálẹ̀ ṣòro. ẹni tí ó bá ti bẹ̀rẹ̀ ìrìn àjò, olúwa rẹ̀ ti gbé àpò ìyàkọ́ èjìká. nítorí ẹni tí ó ti ń sùn lórí ibùsùn ńlá lè di ẹni tí ń han ọrùn lórí ilẹ̀ pẹ̀pẹ̀. ẹni tí ó ti ń fi ẹ̀dọ̀ ẹran jẹun lè di ẹni tí kò rí nǹkan wá gàárì mú. bẹ́ẹ̀ ni ẹni tí kò tó àbúrò olúwa rẹ̀ lè máa bú u kí ó máa ṣẹ́ èpè fún un. bí ìwọ bá bẹ̀rẹ̀ sí rí nǹkan wọ̀nyí, ronú rẹ̀ dáadáa. kọ̀ ìwọ̀sí tí ó bá tọ́ ní kíkọ̀, sì rọ́jú gba èyí tí ó bá yẹ láti gbà mọ́ra. má ṣe gbàgbé ohun gbogbo tí mo bá ọ sọ wọ̀nyí, ìwọ ọmọ mi. kí Ọlọ́run má kọ àtúnrí. bí Olódùmarè kò bá kọ àtúnrí, a jẹ́ pé n ó tó fi ojú mi rí ọ. ṣùgbọ́n ikú kì í dá ọjọ́, bẹ́ẹ̀ ni àrùn kì í dá oṣù.
ẹlẹ́dàá ló mọ ọjọ́ àti sùn ẹni. A kì í mọ̀. Bí o bá dé tí o bá sì gbọ́ pé mo ti kú, má ṣe bà ara jẹ́. Ṣu òṣùká pàtàkì kí o gbé ẹrù mi bí ọkùnrin. Ní gbogbo ìgbésí ayé rẹ tí ó bá sì kù, tọ́jú ìwà rẹ. Má ṣe bá ojú kòkòrò ṣe àjọpín, nítorí olójú kòkòrò ti lu òfin kẹwàá Olódùmarè. Òun dàbí ọ̀mùtí ènìyàn tí ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ mọ ìlú Èkó tí ó wọ rélùwéè. Nígbà tí ó dé ibi tí a ń pè ní Ìdó, ó sọ̀kalẹ̀. Ó kọjú sí Èkó. Nígbà tí ó sì dé orí afárá tí ó wà lórí omi Ọ̀sà, ó ń wo ìhín wo ọ̀hún, kò fi ojú sí ibi tí ó ń lọ. Nígbẹ̀yìn, ó dúró, ó yọjú lórí afárá, ó tún ṣe. Ó gun orí irin gíga tí wọ́n fi mú afárá dúró. Ó ń rẹ́rìn-ín. Èkó rèé. Lẹ́yìn náà, ó doríkodò. Ó ń fìdùgbẹ̀. Ibi tí ó ti ń fìdùgbẹ̀, ọwọ́ já. Ó tàkìtì. Ó di inú odò. Ẹja rí i, ẹja gbé mì. Ẹranko ńlá tún rí ẹja, ẹranko gbé ẹja mì. Ejò ńlá mìíràn tún rí ẹranko, ejò ńlá tún gbé ẹranko mì. Ẹja inú òkun wá bá ẹja inú ọ̀sà ṣeré. Ó rí ejò, ó tún gbé ejò mì. Nígbà tí ó padà dé inú òkun, ó ti sanra. Ẹja ńlá mìíràn tún rí, ó tún gbé mì. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, àwọn apẹja rí ẹja ńlá yìí. Wọ́n pa á, wọ́n wọ́ ọ sí òkè. Wọ́n mú ọ̀bẹ, wọ́n la inú ẹja. Bẹ́ẹ̀ ni wọ́n la inú ẹja, tí wọ́n bá ẹja, tí wọ́n tún la inú ẹja, tí wọ́n bá ejò, tí wọ́n la inú ejò, tí wọ́n bá ẹranko, tí wọ́n tún la inú ẹranko, tí wọ́n bá ẹja, tí wọ́n la inú ẹja, tí wọ́n bá ọ̀mùtí ènìyàn tí ó kú gílítì. Bí olójú kòkòrò tí ó ń lépa ohun ìní ọmọnìkejì rẹ̀, tí ó sáré títí tí ó fi ojú gún igè. Ṣọ́ra nípa ojú kòkòrò, máa sá fún un. Ó burú ju májèlé lọ. Ọ̀rọ̀ mi kò ní jù báyìí lọ. Mo fi ọ́ sí abẹ́ ìtọ́jú Ọlọ́run ọba. Ẹlẹ́dàá rẹ yóò máa bá ọ gbé ẹrù rẹ. Olódùmarè yóò taari bìlísì síwájú. Ọlọ́run yóò gbà ọ́ lọ́wọ́ àwọn abínúkú ẹni. Bí o sì ti ń lọ, o kò ní bá eléṣù rìn. O kò ní bá akótí rẹ̀ bá tẹni ṣe àjọpín. Olódùmarè yóò gbà ọ́ lọ́wọ́ àgbákò. O kò ní bọ́ sí ọwọ́ tẹ̀m̀bẹ̀lẹ̀kun. O kò ní pàdé ìjàmbá. O kò sì ní rìn lọ́jọ́ tí ebi ń pa ọ̀nà láéláé. Ó dìgbà o. Ó dìgbà o. Ó dìgbà ọmọ mi. Báyìí ni bàbá mi sọ. Nígbà tí ó sì dákẹ́, èmi náà bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ sọ. Mo ní, bàbá mi, bí ẹ ti sọ̀rọ̀ yìí, á dẹ́rù bà mí lọ́pọ̀lọpọ̀. Bí ikú bá jẹ́ aláàánú, kò gbọ́dọ̀ tí ì ṣe bẹ́ẹ̀ mú yín lọ. Gbogbo ayé yín, èmi lẹ fi sìn. Gbogbo ohun ìní yín, èmi lẹ fi tọ́jú. Kò sì sí nǹkan tó kù ní òde ayé yìí tí ẹ kò fi kẹ́ mi. Àmódì mi ìjọ́sí ń kọ́. Ọ̀nà wo ni n bá fi wà lóde ayé lónìí bí kò bá sí ẹ̀yin? Àmódì ńlá tí ó ń fẹ́ pa mí, tí òtútù ń pa mí, tí òógùn ń bò mí, tí ara ń ro mí, tí ara ń ta mí, tí ara ń gbóná, tí ara ń dùn mí, igbá àyà mi rí gelete, inú mi rírin gidi, ẹ̀rẹ̀kẹ́ mi rí jekete, eegun àyà mi rí kẹrẹ, orí mi rí palagun, egungun ìhà mi hàn kétékété,
iṣan ara mi rí wọ́gọwọ̀gọ bí gbòǹgbò ojú ọ̀nà, ojú mi rí kùọ̀kùọ̀ bí eléèérí aṣọ tẹ́rù, irun orí mi dàbí irun ara ajá eléèkú, ẹsẹ̀ mi rí tínrín bí ṣaṣara ọwọ̀, ara mi ń wárìrì bí àlòkù mọ́tò, mò ń mí fúkẹ́fúkẹ́ bí rọ́bà kẹ̀kẹ́, ara mi sì ń funfun bí ara aboyún obìnrin. Ìbànújẹ́ dé bá àwọn ará ilé wa, wọ́n ń sá kiri gọ́lọ́gọ́lọ́ bí ẹja inú omi. Àwọn ènìyàn wá doríkodò bí ìmọ̀ ọ̀pẹ. Ìyá mi ń rìn ká tìrònú, ilé wa sì dákẹ́ minimini bí ọ̀gànjọ́ òru. Ẹ̀yin bàbá mi, ẹ bẹ̀rẹ̀ sí wádìí ọ̀ràn yìí, nítorí ẹ kò mọ irú àìsàn tí ó dédé kọlù mí. Ẹ kò mọ irú ohun tí ó dé bá mi, yálà òkè ilẹ̀ ni, wárápá ni, ibà ni, làkúrègbé ni, ọlọ inú ni, àrùn àyà ni, ẹ̀yìn dídùn ni, tàbí ìgbẹ́ ọ̀rìn ni. Gbogbo ìwọ̀nyí kò yé yín, àfi ìgbà tí ó wu Olódùmarè tí ó fi oníṣègùn tòótọ́ hàn yín ni mo tó di ẹni tí ń ṣiré kiri. Kí ni èmi á tí ì ṣe fún yín? Ẹ jọ̀wọ́ ẹ má ṣe ronú ikú. Bàbá mi, ẹ jẹ́ kí n ṣiṣẹ́ kí n di ẹni tí ń lówó lọ́wọ́, kí n ra agbádá ńlá kí n gbé fún yín, kí n fi dàńdógó pàtàkì bọ̀ yín lọ́rùn, kí n ṣe fún yín bí ọmọ tí í ṣe fún bàbá. Eléyìí ni ọ̀rọ̀ tí mo lè sọ fún yín. Mo ṣetán láti lọ sí ibi tí ẹ rán mi. Ẹ jẹ́ kí n lọ sílé, kí n lọ máa múra. Báyìí ni mo sọ tí mo lọ sí ọ̀dọ̀ ìyá mi. Ìgbà tí ó di ọjọ́ kejì, mo kó ẹrù mi, mo kọjú sí ọ̀nà, mo ń lọ. Fún odindi ọjọ́ mẹ́ta tí mo ti kúrò ní ilé, ọkàn mi kò kúrò lára bàbá mi. Ṣùgbọ́n nígbà tí ó ṣe díẹ̀, mo bẹ̀rẹ̀ sí mú ọkàn kúrò ní ilé. Mo ń ronú ibi tí mò ń lọ. N kò lè ka ohun tí ojú mi rí tán kí n tó dé ọ̀hún, nítorí n kò tí ì rin irú ìrìn bẹ́ẹ̀ rí. Ojú ọ̀nà náà jẹ́ ojú ọ̀nà tí àwọn apànìyàn ti máa ń dọdẹ ènìyàn kiri. Ṣùgbọ́n n kò nìkan rìn rárá. Bí n kò sì ti nìkan rìn yìí náà, a bọ́ sí ọwọ́ àwọn ọlọ́ṣà tó ìgbà mẹ́ta kí a tó dé ọ̀hún. Ní àkókò kan báyìí, 12 ni àwọn ọlọ́ṣà pa nínú wa. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ rẹ̀, mo dé ibi tí àbúrò mi wà lẹ́yìn oṣù kẹta tí mo ti kúrò ní ilé. Ṣùgbọ́n bí mo ti dé ọ̀hún, ní ẹni tí mo wá lọ ti gbọ́ pé mo dé, ó sì sábà oko lọ. Mo wá àbúrò mi títí n kò rí i. Nígbà tí ó pẹ́ ṣá, mo gbúrò rẹ̀ pé ó wà lóko. Mo sì fi ènìyàn ṣe ènìyàn. Wọ́n mú mi lọ. Ọlọ́run sì wá bá mi ṣe wípé ní ọjọ́ tí mo dé oko náà, ẹ̀yìn ni ó kọ sí mi, kí ó sì tó yí ojú padà. Mo ti sáré sí i, mo dì í mú. Nígbà tí ó wo ojú mi, ó dùn ún. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ìfẹ́ tí ó ní sí mi kò kúrò níbẹ̀. Ó yí padà, ó dọ̀bálẹ̀, ó sì kí mi dáadáa. Èmi náà kí i, mo sọ oríkì sí i. Lẹ́yìn náà, ó mú mi lọ sí ibi tí ó ń gbé, ó sì wá oúnjẹ fún mi. Lálẹ́ ni mo tó sọ ohun tí mo bá wá pàtàkì fún. Mo sì bá a wí púpọ̀ pé ohun tí ó ṣe kò dára, kí a má ṣáà bá ọ̀rọ̀ náà gùn lọ títí. Nígbà tí ó tó bí oṣù kan tí mo ti dé ìlú náà, èmi àti àbúrò mi múra, ó di ilé. Oṣù keje tí mo ti kúrò ní ilé ni mo tó padà dé. Lọ́jọ́ kẹta tí bàbá mi sì kú ni mo dé ilé. Bí wọ́n ti sin òkú rẹ̀ tán gan-an ni. Ǹjẹ́ ó di gbére? Ó di gbére náà kó, ó tún dárí náà kó, ó tún dojú àlá, àtúnfòkó aláwo, ó di bẹ́ẹ̀ ní bánjọ ní ènìyàn ń jọ níyàn. Ìwọ ọ̀rẹ́ mi, díẹ̀ ló kù kí ikú bàbá mi sọ mí di wèrè. Fún odidi ọ̀sẹ̀ mẹ́ta, n kò mọ̀ bí ayé ni mo wà bí ọ̀run ni. Nígbà tí ó di kùtùkùtù ọjọ́ kan, mo lọ sí ibojì bàbá mi.
mo sọkún sí i, mo ké lóhùn àárò, mo ní ayé mi nìyí, ayé mi nìyí, bàbá mi, mo fi ọ́ sílẹ̀ bí ènìyàn, mo bá ọ bí ilẹ̀ pa. Bàbá mi tí mo fi sílẹ̀ ti yí padà, ó dín bòjì. Ikú ti mú akíkanjú lọ, ikú ti mú ènìyàn pàtàkì lọ. Alábàárò mi kò sí mọ́. Ta ni n bá fi inú hàn bí kò ṣe bàbá mi? Ta ni a kù bí aláfẹ̀yìntì mi? Ta ni kù bí olùdámọ̀ràn? Ta ni kí n wọlé tọ̀ kí n jẹun? Ta ni kí n wọlé tọ̀ kí n sọ̀rọ̀ ẹ̀dùn ọkàn? Ta ni kí n bá sọ̀rọ̀ lọ́gànjọ́ òru? Ikú, ìwọ adánilóró ẹ̀dá, kí ni mo fi ṣe ọ́? Lọ kúrò lọ́dọ̀ mi, lọ kúrò lọ́dọ̀ mi. Ìwọ ni ọ̀tá ogunlọ́gọ̀ ohun ẹlẹ́mìí tí Olódùmarè sọ lọ́jọ́ sí orí ilẹ̀ ayé. Ìgbẹ̀yìn ewéko inú igbó, ikú ni. Ìgbẹ̀yìn ejò afàyàfà, ikú ni. Ìgbẹ̀yìn ẹyẹ ojú ọ̀run, ikú ni. Ìgbẹ̀yìn àwọn ẹranko ẹlẹ́sẹ̀ mẹ́rin, ikú sì ni pẹ̀lú. Ọlọ́kàn líle ẹ̀dá ni ikú jẹ́, kò ní àánú ẹnikẹ́ni, bẹ́ẹ̀ ni kì í pinnu kí ó bojú wo ẹ̀yìn lẹ́ẹ̀kan. Kí a sọkún kí ojú fọ́ kò kan ikú, kí a gbára sọ́lẹ̀ títí kò yí lọ́kàn padà, kí a wọ aṣọ dúdú kò ṣe nǹkan fún un. Ikú kò náà ní ẹbọ, kò bìkítà fún ṣìgìdì, bẹ́ẹ̀ ni òǹdè àti òrùka kò ṣe é ní nǹkan. Ikú, kí ni ìwọ ó ṣe ní ọjọ́ ìgbẹ̀yìn rẹ? Múra, pa ilẹ̀ mọ́, máa dúró de ìdájọ́ ní ìgbẹ̀yìn ayé. Àwọn ẹ̀dá alààyè yóò mú ọ wá sí ìdájọ́ níwájú Olódùmarè. Ní ọjọ́ náà, eṣinṣin lásán yóò ro ẹjọ́ mọ́, èèrà yóò jẹ́rìí pé ọ lẹ́ṣẹ̀. O kò sì ní ọ̀rẹ́ láàrin ènìyàn àti ẹranko, nítorí ìwọ ti bà onírúurú iṣẹ́ ọwọ́ Olódùmarè jẹ́. Ìwọ ti gé ayé àwọn ẹja kúrú, o ti bà ìgbádùn àwọn kòkòrò jẹ́. Ekòló aláìmọ̀kan kò sì kúrò lọ́wọ́ pàṣán rẹ. Ọ̀pọ̀lọ́ àti àkèré, ìgbín àti ìjàpá, àdán àti òwìwí, èkúté àti òkété, òjòlá àti àjànàkú, gbogbo wọ̀nyí ni yóò gbógun tì ọ́ ní ọjọ́ ìbẹ̀wò rẹ. Ikú, ìwọ ẹ̀dá aláìláàánú, mo fi ọ́ sílẹ̀ fún Ọlọ́run ọba. Aláwo, ó di bẹ́ẹ̀ ní bánjọ ni, ènìyàn ń jọ níyàn. Ǹjẹ́ ó di gbére? Ó di gbére náà kó, ó tún dárí náà kó, ó tún dojú àlá, àtúnfòfò aláwo. Ó di bẹ́ẹ̀ ní bánjọ ni, ènìyàn ń jọ níyàn. Òǹkọ̀tàn olóyè D.O. Fágúnwà, olóòtú ìtàn Ọlánrewájú Adéwùsì. Àwọn ẹ̀dá ìtàn òǹsọ̀tàn ìrìnkèrindò Oyíndayépọ̀ bàbá ìrìnkèrindò ọ̀mùtí Èkó òǹkọrin arò Ọlánrewájú Adéwùsì. Ire o, ó dìgbà. Ó tún dárí náà kó, ó tún dojú àlá, àtúnfòfò aláwo. Ó di bẹ́ẹ̀ ní bánjọ ni, ènìyàn ń jọ níyàn. Ìrìnkèrindò nínú igbó elégbèje. Ìrìnkèrindò. Ìrìnkèrindò.
Díngí o.